nǹkan tí à ń pè ní àṣà àti ìṣe Yorùbá ni òun ni ìforítì. Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní IJAMIDO Children's Home ní ìlú Ọ̀tà. Ibẹ̀ la wà báyìí. Orí ètò yẹn náà la ṣì wà pẹ̀lú olólùfẹ́ yín ọmọ yín Afọláṣadé Àjàyí. Ilé àwọn ọmọ aláìníyá aláìní bàbá. Ibẹ̀ la wà báyìí láti wá ṣe àánú fún wọn. Ẹ jẹ́ ká máa ṣàánú ọmọlàkejì wa torí ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà ni ẹnìkejì rẹ. So good afternoon, mommies, daddies. God bless you. Good to see you. You are welcome to our home, IJAMIDO Children's Home. Children's Home. Home of Sukkot. So, this is IJAMIDO Children's Home. It was found in 1958 by late Chief Mrs. Henry Virginia Willoughby. She was born in South America. She came to Nigeria at the age of 8 years old with her parents, Pa Liverpool and Elizabeth Liverpool. She did her schooling in Nigeria, primary school in Kano, while her secondary school in Queen's College. So after she finished, she went for midwife nurse, and after she graduated, she started working in a Ipaja maternity. So after some years, our district council had about a perfect job there. They called our attention to come and pay them a visit at Ota. So they told Mama that Mama should come and started working in Ota due to her perfect job there. So Mama agreed, and she started working in Ota as a matron. Mama was the first matron in maternity here. So before Mama came to Nigeria, to Ota, Mama got married to Mr. John Willoughby in 1975. So after her work in Ota maternity here, Olota of Ota, late Obatiti Dada, she got this place for us, the land here. So gradually through, with the help of a Rotary Club, they were the one that built out a building for us at the back there. So with their help, with their support. So in IJAMIDO here, we don't practice adoption. We don't give our children out. This is the first baby of the home. Dr. Victoria Bosse, the Willoughby, got married to Obakoya. So they gave her to Mama at 3 days baby hold in the maternity there. A woman went to that maternity for delivery, and immediately she gave birth. The woman died. But she gave birth to her that very day. So after 3 days of her birth, they hand over her to Mama. They said it's Mama that can take good care of her. So that is how she became the first baby of the home. Then we are still at Ota. So it is later that Olota of Ota got this place to us. So we don't give our children out here. We don't practice adoption. Before we can collect any child here, we collect them with police extracts. That police extract will indicate all the details of the baby that brought to us. And after 6 months, we didn't see anybody to claim the baby. Definitely the baby is yours. And we all bear the same surname, which is Willoughby, the name of the founder. And we have different types of children here. We have abandoned child, fatherless, motherless, bad parenting, and family support. We don't marry each other because we are one family. We bear the same surname. Our boys go out to look for their spouse, likewise girls as well. Thousands of children have passed throughout this place, but presently we are 154 at home. Ẹ káàbọ̀ padà. Ibi motherless home baby lọ́n la ṣì wà lọ́dọ̀ àwọn ọmọ wa. Ọmọ yìí ó fẹ́ bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kékeré. What's your name? Raphael. Raphael. Mo ní what's your name? Mo sọ pé Raphael. Lágbára Ọlọ́run wàá dàgbà. Wàá rògbò ẹ lò. Ní ṣọ́kú lágbára Ọlọ́run. Gbogbo yín ẹ dàgbà o. Ṣoríire o.
you high. Amen. I said the Lord will lift you high. Amen. Mercy of God will continue to locate you. Amen. None of you will sick. Amen. None of you will die. Amen. Your mother here taking care of you, the Lord will continue to lift you high. Amen. In the morning, in the afternoon, in the night of your life, it shall be well with you. Amen. It shall be well with you. Amen. It shall be well with you. Amen. In Jesus' wonderful name, we have prayed for you. adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó ní kí àwọn management tí wọ́n ní àyè yìí kí wọ́n gbà wá ní àyè láti wọlé adúpẹ́ ní ọ̀dọ̀ yín ọba tí ó wá ń wà pẹ̀lú yín látàná Ọlọ́run kó má fi yín sílẹ̀ o gbogbo àwọn ọmọ wa yìí náà Ọlọ́run jẹ́ kí wọ́n di èèkàn nínú ayé kí wọ́n di èèyàn nínú ayé nígbà tí ó bá fẹ́ fi di bóyá ní ọ̀la kan Ọlọ́run jẹ́ ká máa rí president nínú wọn ká rí minister nínú wọn ká rí doctor nínú wọn professor nínú wọn emeritus professor ká rí nínú wọn. Kí ni à ń pè ní àṣà, kí ni à ń pè ní ìṣe Yorùbá? A wà ní Ìjàmìdó Children's Home ní ìlú Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn State. Ẹ jẹ́ kí a kọ́ ọmọ wa ní àṣà àti ìṣe. Abiyamọ tó bí ọmọ láti inú ẹrù oṣù mẹ́sàn-án tí a gbé fódìdí oṣù mẹ́sàn-án tó tún dọjọ́ kúnlẹ̀ tá a bí tí a wá lọ ju ọmọ yẹn nù sí ẹ̀gbẹ́ títì. Ọmọ tá a jùnù yẹn kí la mọ̀ tó máa jẹ́ lẹ́yìn ìwọ ọ̀la. Ṣáàtìrorú ọmọ bẹ́ẹ̀ pín pé kò lè jẹ́ èèyàn lẹ́yìn ìwọ ọ̀la ni. Ẹ ṣe àdúpẹ́ ìgbà tá a wọlé sìn ta kí àwọn ọmọ wa ọmọ ológo ni gbogbo wọn. Wọ́n ń kọ́ wọn ní Yorùbá pọ́nbélé, wọ́n ń kọ́ wọn lóyìnbó, wọ́n ń kọ́ wọn ní àṣà àti ìṣe Yorùbá. Orin tán kọ fún wa gan nígbà tí a wọlé orin àdídùn ni. Wọ́n sọ̀rọ̀, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n bá wa sọ Yorùbá. A kí wọn, a bá wọn ṣeré. Ẹ jẹ́ kí gbogbo abiyamọ ká máa tọ́jú àwọn ọmọ tá a bá bí. Ọlọ́run á dẹ̀ máa fún wọn ṣe.